Ayé ní sùúrù. Tí kò dẹ̀ ní sùúrù. Ọmọ ọwọ́ yẹn ti pa ilé yìí. Ènìyàn máa ṣòro. Rush, bẹ́ẹ̀ má bá wọn rush. Ẹ dààmú wọ yìí. Bàbá ẹ jọ ẹ jọ. Wàá gbé kámẹ́rà ìṣẹ̀lẹ̀ kò ń ṣèyàn méjì gan ló pa. Ìkejì náà kò bá jẹ́ kó lè léwé ran ni. Máa ń ṣiṣẹ́ aṣọ ọ̀gbẹ́ tó Ẹ̀jẹ̀ Jésù. mo tó fáwọn obìnrin tó ń ṣe ha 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 ha. Aláròyé nìyẹn láàrin yẹn. Súnmọ́ àárín yẹn, súnmọ́ Aláròyé. Skeleton lọ rí. Láti rí fídíò láti skeleton lọ rí. Ẹlẹ́wẹ̀ sí ẹ̀rí báwọn sí ẹ̀sìkò bó ṣe ó ti jẹ́ àskẹ́lẹ́tì.